Muhammad Jumu'ah.
àdúrà mo ti sọ̀rọ̀ pé jáàmù rẹ̀ tó ṣe júmọ́ àrùn kó pèyàn lójúmọ́ àkókò ni wọ́n yẹ jẹ́ jáàmù rẹ̀ tó yẹ kó jímọ̀ ni wọ́n sọ yín ó kọ ní jọjúmọ̀ sàábí ànábì méjì tó dájú ní jọjúmọ̀ júmọ̀ àtù ọ̀rọ̀ báwọn kọ́ lọ́rùn quran àfáà wá ń ṣe dáadáa púpọ̀ kódà kódà ń tí mo lérò kódà kó bá mi ṣe dáadáa tó kò fáfá àná àmín ọlọ́run ti sọ́lá muhammad sọ́lá rí ọ̀sọ́lá àfáà ní ọ̀rọ̀ ìṣòro nìkọ́ ọba ti lè ní ìhàjì ọ̀rọ̀ bá nìkọ́ tó ní ọ̀hún ọgbà àmì wọ́n bá ń ṣe dáadáa fún àfá àmín ọ̀rọ̀ bá hàn wà wàlá kó wà jà kó wà bá ń bá wà àmì ìhàjì ọ̀hún mo kí ọ̀fá àrùn òde wọ́n bá wà pẹ̀lú àmín ọ̀rọ̀ ayọ̀ra ìmọ̀lá àmín mo kí àwọn àlùfáà wa láti àbílẹ̀ ìlú ọ̀rọ̀ bá wọn ọ̀rọ̀ wa ní sọ́rọ̀ àmì náà ìlú ìmọ̀ àwọn ọ̀rọ̀ wa ní sọ́rọ̀ ọ̀rọ̀ bá wà pẹ̀lú àmín mo kí àwọn àlùfáà wa tẹ ìjọ wa náà wọ́n bá wà pẹ̀lú àmín mo kí àlùfáà wa bẹ̀rẹ̀ wá àṣẹ àgbẹ̀ṣẹ́ ọ̀rọ̀ bá wà pẹ̀lú àmín ẹlẹ́tẹ̀ẹ̀ta tí mo kí ojú kan lè ti wá àmín ọba yín bẹ́ẹ̀ ni Ọlọ́run ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àti ìwọ̀dà. Ilé abúlé àwọn àlè yìí. Mo kí ṣóòṣò Sa'id. Òun wá ní àlùmáàlù. Lágbáwá gbọ́ọ̀rọ̀ àbí àlùmáàlù yẹtí gbọ́dọ̀ mi. Òun wá ní àlè. Wọ́n kọ́ ọ̀la kó mo fọ ojú kan bàbá rí. Ọ̀kan ló ṣe kú. Ìkan ní ìlọ̀wọ̀lùwárì. Wọ́n kọ́ ọ̀la bàbá náà. Ó jẹ fẹ́ Àlọ́lá yìí láha ìbọ̀lá. Àmì. Láha wùlà wàlá kó wàjà. Ìlà àbúlá wùlà àyíyà àmì. Ẹnjí òbí ń sọ yìí, wọ́n yọ̀ lẹ́nu wọn di mí lọ o. Àwọn máa ń ṣe dáadáa o. Ẹ̀mí. Ọ̀rọ̀ ìjọ àgbẹ̀. Àmì. Mo kí ṣọ́ọ̀ṣì wa Abdul Hakim ọba. Àmì. Ìpínlẹ̀ Àwọn àwọn àmúrò ètò wọ́n sọ pé nínú ìdílé ní ẹnìkan ní Abdullahi Hakim ni àfáà wa wọ́n fi òdì wọ́n ti ìváìtì mi nígbà àgbà ó ti lé lọ́dún lẹ́ẹ̀dógún sọ́yìn wọ́n ti fún mi lọ́dún dáadáa ọ̀rọ̀ ọmọ ọ̀fẹ́ yìí náà ló àmì ẹgbẹ́ kí wọ́n lọ́wọ́ àwọn àbá mi ìpè ló dìde ẹ̀fọ́n kàrá náà ibi tá ẹjọ́ kò sí ẹbí ẹbí ló kẹ́lẹ́ àfáà ló kò ẹkẹ́jì ní pé kẹ́ẹ̀sì kí wọ́n kẹ́ẹ̀ fún ọlọ́wọ́ ọ̀tọ́ ìdí ẹ̀mí pé àbáà ló wọ́n wọ́n lọ́wọ́ pé ọlọ́wọ́ gbogbo náà fẹ́ẹ́ máa lọ́gbọ́n látara nítorí kí wọ́n aláwọ̀ gbogbo bá jọlọ gbọ́dọ̀ wá sí kí àkóso gbogbo ẹ̀ gbọ́dọ̀ àbá kan aláwọ̀ máa kọjá àkójọpọ̀ ayọ̀ rẹ̀ jẹ wọ́n ìjọba ọdún mo fẹ́ fàáfàá kọ́lá yìí olùbàbá àwọn ọmọ ìyẹn ti tó. Àwọn àwọn ọmọ ìyẹn dùn lọ́gbà ọlọ́gbà àwọn pẹ̀lú àwọn àwọn ọmọ ìyẹn kó wàjà. Ìlú àwọn ọmọ ìyẹn àní yóò máa bọ́ yìí. Mo kí àfá wa Mohammed àbí fá wa Mohammed lọ́wọ́ òun àbí ẹlẹ́gbẹ̀ẹ́ gbogbo. Adébísí lọ́wọ́ òun. Ọlọ́gbà wà pẹ̀lú àwọn ó ṣe bàbá àtọ́pọ̀ fún àwọn ìgbàlùpọ̀lá àbùkù àn ọ̀dà ìlà ìlọ̀lá àwọn ọ̀nà muhammadu rasulu na sọ́yọ́ bá wà ní ọ̀sánmọ́ ọmọ tí ẹgbẹ́ ọlọ́kùnso náà ní ọ̀gá ọmọ àwọn ọ̀gá tó ti sàmì tẹ́ ti tẹ́lẹ̀ àwọn ọlọ́mọ sàrà ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ọmọ tó gbé pátá lọ́gá ilé ìjẹ tó bí náà ọ̀gá ló ń lọ jẹ. Àmì. Àti ẹjẹ́ tó máa bí ọlọ́run ṣe bọ́ fún. Àmì. Àbákọ̀ọ́lá àlùkò àgbàrá ìlà ìmọ̀lá. Ẹni náà ọ̀rọ̀ máa ṣe ń lọ́gà. Àmì. Lọ́wọ́ àbàbá tí ó ṣe yí ọ̀rọ̀ ṣe ń lọ́gà. Àmì. Lọ́wọ́ àbàbá tí ó ṣe yí ọ̀rọ̀ ṣe ń lọ́gà. Àmì. Ìlànà àhọ́rọ̀ pupa tí wọ́n pupa yìí pupa mama ẹ ló lọ àpẹẹrẹ mo kí àlùfáà wa ṣáàwa náà ọlọmọ sábà kẹ wọn ọlọmọ wa kẹ wọn bá a ṣe kú ìṣẹlẹ fún wa gbàláìka tí wọn kẹ àwọn òkú gbàláìka àwọn ọmọ yìí máa ń kẹ òkú wọn kẹ àwọn.
kalu na kiyoru ana ma kiyoru ku atawa malaika ni na tolo mara si awa kuku tolo mara si baba amin kuwa jo malaika la amu aro ma shafu amin malaika kawa awa kuwa ma jo kuriya fi alihi rinda maqamu min hadid awa kumuroi wọ́n fi máa ń lẹ̀ wá nínú sàárẹ̀ wọ́n àwọn aláìka bẹ́ẹ̀ ọlọ́mọ rẹ̀ sí bàbá láìdá àwọn ìgbàlùpọ̀lá àrùkọ̀rọ̀ àrùkọ̀rọ̀ láìdá àti ìwọ̀nà àwọn ìṣọ́lẹ̀wútọ́ ọ̀lọ́ kẹ́ wọ́n sì wọ́n lẹ́wútọ́ ọ̀lọ́ jẹ́yà ọ̀lọ́láìdá bàbá onígbèrè ọlọ́run kẹ́ àwọn náà àmì bá jọ̀wọ́n àmì bá sẹ́kọ̀ọ́ sínú fún àmì ọláyìnlá ìwọ̀nà àmì ọláhàmìlọ́sọ̀lọ́wọ́lá àkọwọ́jà ọláhàmìlọ́wọ́lá àkọwọ́jà. Bíbá bàbá wa ajẹ́wọ́lé ọlọ́run bá kẹ́ àwọn náà àmì bá sàánú àwọn náà àmì àwọn tí wọ́n di òpópó ìmú láti ayépẹ̀rọ̀ títí òfúdókèrò àwọn ìdìbò pẹ̀lúmọ́rọ́ táwọn èèyàn máa rọ́gbà kan jọrọ wọn bẹ́ẹ̀ ni bàbá wa tí wọ́n ta mọ́tò láyọ́kèrò yìí bàbá pupa wọ́n gbé fáńsì bẹ́ẹ̀ yẹn ní láyẹ̀ arólò wọ́n gbé ẹ̀bú dáadáa wọ́n ṣe sàárà fáwọn èèyàn ládùúgbò yìí dáadáa láti gbé ayọ́kèrò lọ báyìí wọ́n ṣe dáadáa wọ́n kọ́ ọlọ́run gbogbo ọmọ fún àgbà kẹ́ gbogbo wọn àmì ìgbàlùpọ̀ náà ló kọ̀ọ̀rọ̀ àmì pé ọ̀rọ̀ báyìí náà bàbá dé lẹ́nu adọ́dọ̀ àmì ìgbìyànjú àwọn náà sọ̀rọ̀ tí wọ́n lè sọ ǹdọ́ ni bàbá wa olókùn wọ́n bá kẹ́ gbogbo wọn àmì pé ọ̀ni bàbá wa pure water bàbá wa jọgbó ọ̀fun bá mi jù wá wọ́n bá kẹ́ gbogbo wọn àmì àsọkù sínú fún wọn àmì láhàmìlọ́wọ́dà bàbá ọmọ náà wà yá pápá wọ́n ti kúrú wá ìgbà náà kò tí lè wọ́n bá ìgbà náà ìyẹn púpọ̀ ìkúrò rọ ọmọ bàbá wa kẹ́ ọ àmì òṣèlú wọ́n kúrò fún ẹ̀là ìṣèlú wọn lọ́wọ́ ìṣèlú àdúrà rẹ̀ ìṣe tálọ́yọ kí akọ́lá àrìn ara wa àdúrà aṣọ àkèrò sọ̀dúnrún ìṣètò yẹn kákó láàrin ara wa ṣé ó kọ́ lára àmúròyìn ní àwọn nínú wa mo tún ṣe àbẹ̀lẹ̀ tí ọlọ́gbà wa pẹ̀lú rí àmì ọ̀rọ̀ ayára ìlànà àmì tó wá gbé kò sí ààyè ní tàbí tó wá gbé kò sóní ìta ní ọ̀gá mi mo lọ́gbọ́ bó ti gbọ́ ọlọ́gbà wa pẹ̀lú rí ọ̀rọ̀ ayára ìlànà ọ̀yẹ́ bàbọ̀ ayé mi wá sí àwọn yóò wá sí nǹkan ẹ̀ẹ́dẹ́gbà mọ̀mọ́ ń kọ́ àlájà ẹjọ́ mọ̀tì ẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ẹ̀ lọ́wọ́lá yóò dùn ní ìdè rẹ̀ ní bàbá mi nínú ìṣe taló yẹ kákó ṣé o kọ́ yẹ kó ṣe ìyàwó àbí ìyàwó lọ́ yẹ kó kọ́ sí ọkọ anábì ní ẹyọ kára anábì nílẹ̀ anábì ní ma yọ́lànà rọ̀júlò àmà àbùdùn àṣùbà wà ádúgbò anábì ní kìí sọmọ àdè ọmọ ọkọni ẹni tó bá jọ bàbá ẹ anábì ní sọmọ àdè ní ọ̀rọ̀ abẹ̀rẹ̀ ahọ́ ṣé máa lè ní ló tá a ti pé jáde nìyẹn pé ta ni anabi muhammad sọlọ lọ sọlọ ta là nábì jọ mága sọ́ọ̀lù wọ́n bí anabi tó tọ́ ẹni ó bí amúnẹ́jù ni wọ́n bí anabi tó tọ́ ẹni tó bí abdullahi ni sọlọ lọ sọlọ sọlọ. Fọ́nà àrùn ìṣẹ̀dá ní
all of his people. And let me see some money. And let me see the bar at the table. So, what is the name of the one of his leader? And let me get some money. And let me get some money. Tabawa do my top door. Can you say it? But you saw a little bit now, or so a little. Don't put my one door. It all comes from Cassidy at the bathroom. What lucky, or not of the irony. Carol McCormick has a lot of the irony. Carol McCormick machine gun, who paddled the was so cunning. He said to himself, who told my mother to do my top door. Ẹ máa gbà wọlé kí wọ́n wá ìjọ náà.
How many of our own fact that you acknowledge? Almost circular, almost circular. And when two of the old Belgian Belayan, oh, well, much you only, oh, Bala, you want to go to Kiama. Come on, the world, I want to go up. Come on, the world, you are. What do I do? I shall know when you are. So when you need to identify your personal family, so when you need, you don't know you can't change. But if you want to know where you, then you go and talk to Sharam. Where do you go? Sharam, Sharam. We can go and look at the people who are around. From a time so far, I need to know you are not going to problem. So now what do you want? You want your mother to be with you? But I know you don't want to go anywhere. So, I'm out. So, princess, I'm not sure what you're talking about. Who's the one I'm running from? So, that's what I'm saying. Don't come on. Why we did not yet about to move them to the hero, but to follow the man. So, you put on that when you're over to my home. I don't know. Then you put your arm on my country, the children will see. But yeah, I can't so touch it. Bẹ́ẹ̀ ló lọ lọ́wọ́ tún àwọn bàbá àti tiẹ̀ tí bàbá rẹ tọrọ fi lọ́jà ní olùdó lọ́wọ́ ẹ̀rẹ́ wò ó ẹ̀tọ́ bẹ́ẹ̀ lọ́wọ́ ń tọ́jú tọ́jú náà bẹ́ẹ̀ mú ọ̀rọ̀ ọmọ bíbí mọ́mí ahmed bó ti tó ọdún méje tí wọ́n ti máa ṣe fòtó fún wa níbi kí ó ti wáá bẹ́ẹ̀ tó ọdún mẹ́ta tó tó màbá wọn tí wọ́n dáná ló ń bọ́ ti tó ọdún méje tí àwọn ni ti máa ṣe bẹ́ẹ̀ nínú islam tẹ́yà mọ́nù tá a máa ṣe ọlọ́run ṣe fọ́kùnrin o ẹ̀túbá ó di ọlọ́run fi dáná rẹ ó di ọ̀kan mú àwọn ìyàwó àdébí muhammed sọlọlọ aríwọ̀sọlọ ọlọ́run sì fi dáná rẹ ó di ọlọ́run fi dáná rẹ pé wọ́n bá rí omi mọ́ ṣe tẹ́yà mọ́nù ó di ọlọ́run fi dáná rẹ bẹ̀rẹ̀ ọlọ́run tẹ́yà mọ́nù dáná rẹ tọrọ jẹ́ méjì ń gbọ́ tàbí ọjọ́ mẹ́ta tàbí ọjọ́ márùn tàbí jù bẹ́ẹ̀ lọ tóbi rẹ ọmọ ẹgbẹ́ lọ́wọ́ tọ́lá ọmọ gbàdúrà rẹ ọjọ́ méjì kan bẹ̀ tàbí ọjọ́ mẹ́ta tàbí ọjọ́ márùn tàbí jù bẹ́ẹ̀ lọ díẹ̀ tóbi rẹ ọmọ ṣàdúrà lójú ẹsẹ̀ rẹ ọmọ gbà ìgbà lórí ìlànà ìyà ha ìlú tí má ń ṣe nǹkan oṣù lọ́wọ́ kò sí nǹkan ọlọ́ ẹ lọ sí stadium ńlẹ yìí ẹ rà àwọn obìnrin tí ò ní báyà mọ wọn rẹ yọ kan kò sí báyà ńlẹ náà kò ìgbàgbọ́ yà tó jẹ yìí àyè wa
ayiwa mu ale lɔ wɔri ɛmu mu ju diɛ lɔ ɛmu di diɛ lɔ sumasuba yi diɛ lɔ ɔlɔkada lɔ mu yes ɔlɔkada lɔ mu tori pe rahimi akoluke bima lɔwɔ si ibɛ lɔ mɔ ma gbe oni taba ti fɛ yahu taba ba li ɔmɔ bi ni ko ti mature ko ti gbagba ibɔ ya ti ga ɛyin naa ti ga eti ti oge labɛ kama lulu kuma tori ayi ɛlɛgɛ kan bɛ lara rɛ kan kpɛlɛ rahi ibi tɔ mɔmɔ gbɛ tɔba ti wi dɔ yoruba gɛ tɔba ti bajɛ do sori yɛ mu wani mo bi na tɔ ko ni ta no bu ra wɔn lɔ ayi wa mo ali lɔ wɔli ayi ta no bu ra wɔn lɔ o do lɔmu ibi se mistake mosali gba bi mosali gba o do ne lo bu ɔkùnrin lɛ ɛlɛ yɔda kó ba fi ɛlɛ yɔda ɛlɛ wani para wa fún mi para ɛlɛ yɔda o yɔrɔ mo fi yɛ. Tí o fẹ́ fún mi bí bí lọ mo fẹ́ yẹ náà o túmọ̀ sí pé ẹ̀ ń tẹ̀lé mi àbá àbẹ̀ ń lọ́jọ́ pé sẹ́ ń tẹ̀lé mi sẹ́ ń tẹ̀lé mi àbá àbẹ̀ ń lọ́jọ́ pé sẹ́ ń tẹ̀lé mi à ń yà tẹ̀lé mi obìnrin ju ọkùnrin lọ. Ádámà gbé ìgbésí ayé nígbà tó lọ́n gba tó for 40 years fi báàbù jáná. O lo bẹẹ o wa tun bi anoda 40 years fii baa hama lo jana aani hadi koto jana o tun lo anoda 40 years ni mo gba jana o wa dayi o wa lo 63 years nigba to sọ kalẹ sori apata ori ala awa awu lọpọ nigba to wa ri awa awu awa awu dọlọmọ awa awu dọlọmọ o wa sọmọ awa awu wani ma sọmọ mi daadaa. When you serve the rock back, and you drink a little water, and you see that. So when I'm back, don't mash on me, you put all. So don't mash on me, you go, I know you. I don't want to mash on me, but you can have one. When I don't want to put you down. You know, I am talking about that one on them. I have to remember, I'm saying, I'm going to be a daughter. But I also go back on me, it will be 47, 57. Bẹ́ẹ̀ bá gbé gbogbo ọ̀nà ọ̀dọ́ wa bí alẹ́ tó bí 70 Sheikh Ibrahim 75 ọmọ bíbí púpọ̀ kò túbọ̀ ti pé ìdààmú etí kan bẹ́ẹ̀ ní ìdààmú lẹ́yìn àbára bí méjì tó ní ìlú tọ́ méjì tán ní ọ̀sán fún wa pé òun ti tẹ̀ ọ́rọ́ ìdààmú tó yẹ kó ìdààmú máa yẹ lọ pẹ́ǹtì gbogbo kúrò ní bẹ́ẹ̀ bá gbé méjì ẹni ọwọ́ bí púpọ̀ kò túbọ̀ ti ẹgbẹ́ bí gbogbo ayọ̀ ni bẹ́ẹ̀ bí ṣe máa bí àwọn kan mú àkàn tí wọ́n bá rí ìyàwó kan fẹ́ tí ìyàwó kan náà lọ tó ìyàwó ló bá gbé ọ̀dọ̀ ẹlòmíì tí wọ́n jẹ́ méjì mẹ́ta wọ́n rọ̀ ní láìpẹ́ wọ́n ní sọ ní etí ẹ̀gbọ́ wọn dá ìyàwó máa tún níṣẹ́ lọ́wọ́ ó ti tán àyàwó ànábì wọn níṣẹ́ lọ́wọ́ iṣẹ́ ni wọ́n ní báwọn ìyàwó ànábì kọ́ ló lọ́w anabi kɔlɔlɔlɔ wàhálà lọwọlọ ọlọwọlọ alábẹwò muhammad sallallahu alaihi wa sallam aṣáré kó dáadáa amí tí ìyàbá ti bú mi ó ti ṣiṣẹ́ ti yẹ tẹsíwá tí o ti já lẹ ọmọ àyàtí tí wọn ti kíra ọmọ sàlàyé tọjọ sí ní kọlọ ọmọ akẹ àgbọn sọ pé kọlọ ọmọ akẹ pé yóò fi lágbára nìyẹn dẹnẹn kó ní kẹntì torí gbogbo tí ń bẹ lára rẹ kó lè ṣe dúdú kó ṣe ojú sílẹ kí gbogbo ò lè ṣiṣẹ kó wà ákìm dáadáa kò mọ ké dáadáa tó wọn bá ti là kò mọ ké kò ké dáadáa kò ké kí gbogbo ìjọ wọn bí anabi muhammad anabi pariwo sọlá ka rasul hata sani ahu kúlù xalá igi fúdù ha gbogbo tí ń bẹ mú odò pátá anabi ké wọn sì gbọ. Wọ́n gbọ́ lọ́jọ́ kejì àlọ́ bí tó fa gbogbo ní o tó pariwo gbogbo tí mo ń sọ́nà pátápátá àti mo lẹ́lẹ̀ àlọ́ bí tó ké gbogbo tó bọ́ gbogbo olùjọ́ kẹta àlọ́ bí tó pariwo gbogbo tí mo ń gbó àwọn ẹlẹ́kọ́ ńláńlá wọ́n ní sọ ti gbé àlọ́ bí mo ti dé wàhálà là wà sọ̀rọ̀ ràhà wàhálà bá rọ̀ bà o àlọ́ bí wọ́n wá gbé àlọ́ bí wọ́n forí kalẹ̀ bó ti forí kalẹ̀ ní sẹ́ bẹ́ẹ̀ ni wọ́n kàn ló ń pè sùnhánì náà bẹ́ẹ̀ ni wọ́n kàn ló ń sinmi ìlà àkìlọ̀lá. sọ́mọ ní lọ́wọ́ ní ìwọ sọ́mọ. wọ́n sàn máa ń bá a da sábà yìí sọ́mọ mọ̀ hàn mọ́. bá a bá ti wá bímọ bàbá wọn lórí orí
ati ya lomo oma wolo ye ka fere yen oma wolo ye ka fere awon ye like you o ju o bi no in fact ani ye lomo awon akori won like o ko bi bi ju o bi no lo so ma pore ni so ti wa la mi wa awon ya wa won na fe o bi bi ju o ko ni lo to ma bi nja bi so ti wa la mi oma to ya fe ni bu lo ma ti o la mi o ni I'm a person now, and you want to keep your mating. Tell that you should want to be alive. Well, no, as you know. Oh, my lamb, I can't draw my son. And then when I say, then how long you come for the Atia? And then you get 100% love to a messer. When I look at your 100% love, look at this way. Pray, get your crow back at the common. The joke came up in the common. Every moral fan of Muhammad, sallallahu alayhi wa sallam. Unlawful. I am one for you, brother. Oh, you come on. Tell me why I have it. You are the one. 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 You are the I'm not going to be able to do it. I'm going to go to the house.
ọkọ wo kí lálẹ náà àdúgbò kan lẹ àyà wa jẹ ọmọ tó kó lẹ fẹ máa mọ fún ọlá fẹ kó ṣe nǹkan tí o ti ṣe ó ti kó lẹ fún káyọ ọkọ mi sọrọ ọfọdọ fẹ wọn ni ṣùgbọn mi ní ọfẹ kí nǹkan bàjẹ mu ẹdá obìnrin kọ máa kó lẹ lẹyìn ìkólẹ kọ máa wá gbẹ ọkọ rẹ àájì tẹsí wọn mo sọ fún ìyàwó ní kọ máa bẹ yín ìyàwó kan ní mo sọ bẹẹ fún tó wọ sẹ mo lọrọ yóò ṣe é mo ní ṣe máa ń kó bá tí wàá bẹ̀bẹ̀ lẹ̀ ó ti gbàgbọ́ pé ó ti tẹ́ nìyẹn máa bẹ̀ ẹsẹ̀ ẹsẹ̀ wọn máa bẹ̀ ìdúpọ̀ ẹ lọ bẹ̀rẹ̀ ó kì í lẹ̀ àdìyẹ àbíyẹ àtàdá àbíyẹ ọ̀kàwọ́ àbí àkàwọ́ ẹ àrẹ̀mú àbẹ̀bí àbíyẹ nígbà wọn kì í lẹ̀ lọ bẹ̀rẹ̀ ẹ wá máa fi bẹ̀ orí ilẹ̀ ó nà lé ilẹ̀ ó nà lé. Aléwọ̀ ló fún yàrá lóúnjẹ ìyàwó rẹ̀ nìkan lòún fún lóúnjẹ ká lóyà fún lóúnjẹ ó dàtí jáde lára yá wọn ewu ìkan àtúgbà wọn ló tó ṣe ní ọdún ìlú ìjìyà wa wọn bá gé ní ìtúwọ́ gẹ́sàlẹ̀ tó wá sẹ́kù àánú nìkan àti tìyàwó àti ìyàwó wa sọ́yàtọ̀ mú kò ní atọ́ àṣẹ ọlọ́run yíyẹ bẹ́ẹ̀ ọkùnrin wọn wá gbádùn ayé ó dàbí kẹrọ ẹni wọn láti nínú àwọn ọmọ ẹgbọn ọdọ tí wọn ní tí wọn ní ẹ lọ kẹẹdẹ fún ìlànà ẹdúgbọn kọ máa lọ sáá ẹhẹ yóò jẹ kí obìnrin kọ máa tẹ kí kò ní màdà lé wọn kò ti jọmjọmjọmjọ àbí ó ti yẹ wọn lọwọ kò ní màdà lé wọn ẹhẹ láti sọ màdà lé wọn máa lọ ní jẹ ẹgbẹ bí wọn ti wọn tọ dànù ilé ọmọ rẹ ló kù kọ yí ọkọ yí ọkọ mà ọkọ wọn bá gbọdọ mahamad fọṣọ